sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó mú kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ tún káàbọ̀ sí ilé iṣẹ́ wa. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, a fi kíkí ọba Elédùmarè, a fi kí yín o. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó dúró tì wá, kó ṣe ní tí wọ́n fẹ́ fún wa, kí ó má dẹ́rù bà wá. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ pé k'Ọlọ́run kó bá mi túbọ̀ tẹ sáfẹ́fẹ́ rere. Àwọn tó fi sílẹ̀ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí, k'Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó má dẹ́rù bà wá. Gbogbo ohun tí ìyá náà ò lè ṣe kó tó lọ, k'Ọba Elédùmarè jẹ́ ká lè ṣe, ká dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ. So mo kí gbogbo ẹ̀yin yẹn wá pé ẹ káalẹ́ o. Ẹ tún káàbọ̀ sí ilé iṣẹ́ wa ní aago 11 ló fẹ́ lọ lù báyìí ní United Kingdom, London precisely. Ẹ rí i pé jàlábíà ló bá dé lálẹ́ yìí. Wọ́n ní tí kò bá nídìí, ẹ má bínú ẹ̀yin yẹn wá. Wọ́n ní obìnrin ò kí ń jẹ́ kómólú. Gbogbo àtẹ̀bá tí wọ́n rántí Omitaf Couture, ẹ bá mi patronize wọn. Gbogbo ohun tí ẹ bá fẹ́ rán ní aṣọ, àwọn mọ̀ pẹ́. Omitaf Couture, tẹ bá ti lọ sórí Instagram, ẹ bá wọn níbẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ rán, ẹ bá wọn níbẹ̀. Mo kí àwọn tí a jọ ń ṣètò tó jẹ́ àwọn staff wa, torí pé èmi nìkan ò lè dá ṣe. Àfi t'Olú ẹ bá fẹ́ k'Ọlọ́run kó ṣàánú wa. Bí èmi bá tẹ̀ ń pariwo tèmi ń sọ̀rọ̀, àwọn kan gbọ́dọ̀ wà ní background táwọn á máa jẹ́ kí iṣẹ́ náà kó tètè kó dé ibi tó yẹ kó dé. So mo kí gbogbo àwọn staff wa, kí Ọlọ́run kó jẹ́ kí ilé iṣẹ́ wa kó túbọ̀ máa lọ sókè. Bí a ṣe ń sọ, a fún anybody ní permission láti gbé live video tá a bá ṣe tán kẹ́ wá copy ẹ̀ lọ sórí page tiyín. Copyright ni. Èmi kọ́ ni mo make decision yẹn alone. Decision yẹn wá láti ọ̀dọ̀ àwọn àgbààgbà tó jẹ́ management ní ilé iṣẹ́ Koikimedia. Àwọn ló ní ká máa rán àwọn èèyàn wa létí, ká máa sọ fún wọn. Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bọ́ ẹ̀yin tí ẹ wà lórí YouTube pé we all are there to read. Àwọn ìbò ńláńlá nìyẹn. N tí ilé iṣẹ́ bá fẹ́, òun ni ká bá fẹ́. Mo kí ẹ̀yin yẹn wá pé ẹ káalẹ́. Mo fẹ́ káwọn èèyàn settle down. Tó bá máa fi di another few minutes, anthem, àwa bẹ̀rẹ̀ sí wọnú ètò. Bẹ́ẹ̀ ni bá ti wá ń wọlé, n tí ẹ lè ṣe fún wa náà ni pé kẹ́ bá wa pe àwọn ẹlòmíì wọlé. Kẹ́ bá wa pe àwọn tí wọ́n ti sùn, pé kó jí. Torí ojú oorun tí èèyàn bá ń sùn, oríṣìíríṣìí nǹkan lè kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn. Ilẹ̀ dẹ̀ ti ṣú gan náà lọ́dọ̀ wa níbí báyìí, so ohùn mi ò lè lọ sókè jù báyìí lọ. But tí ẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ bá mi fi sínú comment section. Let me just make sure that all the volumes are up so that at least tẹ bá ń gbọ́ mi, ẹ bá mi fi sínú comment section pé ẹ ń gbọ́ mi dáadáa. Tẹ bá ń gbọ́ mi, ẹ bá mi fi sínú comment section. So we are gonna go live. We are looking at about 1 hour precisely. Ṣé gan-an tẹ wà lórí TikTok? Mo kí gbogbo ẹ̀yin brothers mi, ẹ̀yin tí ẹ fẹ́ràn Koikimedia. Tó jẹ́ pé tẹ́ ẹ báyìí tí ìfẹ́ gbọ́, tẹ́ ẹ báyìí tí gbóhùn wa, ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀. K'Ọlọ́run kó bá wa fi ìfẹ́ tí ẹ ní sí wa, kó má paná ìfẹ́ náà. Torí báwa bá tẹ̀ ní a fẹ́ ṣe jù báyìí lọ, tí ẹ̀yin ò bá sí ńbẹ̀, it's a waste of time. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Like I said, in just about 2 minutes,
we will be going live. Àkọlé ètò tí mo mú wá fún wa ó relate mọ́ ọ̀rọ̀ èyí tí mo máa ń sọ pé nílé iṣẹ́ tiwa níbí báyìí tẹ́ bá fẹ́ mọ gbogbo ohun tó ń lọ lágbàáyé ẹ gbọ́dọ̀ wà níbí báyìí. Tẹ́ bá fẹ́ mọ ohun tó ń lọ lágbàáyé tí a dẹ̀ lè link ẹ̀ mọ́ ilẹ̀ káàárọ̀ òjíire àbí Nàìjíríà ẹ gbọ́dọ̀ jókòó sí ibí báyìí orí platform yìí. Ibí báyìí nìkan lẹ ti máa rí analysis yẹn gbọ́ torí àwọn èmi náà ti wo àwọn other media wọ́n ò ní ṣàlàyé báyìí wọ́n kàn máa sọ briefly ni but tẹ́ bá wà níbí báyìí àlàyé yẹn á kúnná dáadáa. Mo fẹ́ start the last platform wa and then we will go live simultaneously together. So mama ní èmo odò àdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni o ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation no going back. Orí Yorùbá nation àwọn ò kúrò níbẹ̀. Ẹni tó bá ní òun ò ṣe Yorùbá nation mọ́ òun lè bọ́ sẹ́gbẹ́ kan. Àwa tá à ń bá Yorùbá nation lọ Ọlọ́run á fún wa ṣe. Now iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga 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 falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí bàbá wa Moa, mo kí ìyá wa Bọ́lá, mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí TikTok. So jẹ́ kí n appreciate yín. Mo kí bàbá wa 1881 Azeez Shakiru ọmọlọ́jọ́ bí mo kí ẹ. Mo kí Azeez Miami, àkí bàbá Kítóyè, àkí Ìgbòho Òòṣà, àkí President Tinubu, àkí Shettima, àlè kí Shettima, kí Tinubu, àkí gbogbo àwọn ọba aládé. Mo kí ìyá wa Comfort Ológunjà, mo kí ìyá wa Ellen kò gbọ́dọ̀ kú, ìyá Jagun, mo kí gbogbo ẹgbẹ́, mo kí ìlànà, mo kí YSDM, mo kí Ẹ̀mọ́lá George Akínọlá, mo kí gbogbo àwọn world media, mo kí gbogbo àwọn media, mo kí ìyá wa Mọ̀rúfà Lawal, mo kí gbogbo ẹ̀yin tèmi ní US, Canada, Australia, Japan, Sami Japan tójọ́ mẹ́ta àgbúrò ẹ̀. Mo kí àwọn tó wà ní Turkey bọ̀ mo kí ìjìnlẹ̀ torí ìjìnlẹ̀ ti lọ sí ọ̀nà dá. Mo kí gbogbo àwa tí a wà ní United Kingdom, mo kí ní Peckham, mo kí ẹ̀yin tí ẹ wà ní Kwara, Kogi, Èkìtì. Níbo ni ká ti bẹ̀rẹ̀? There is a lot going on. Ṣé ti share link ẹ̀yin staff? Iṣẹ́ tẹ̀yin máa kọ́kọ́ gbà nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ máa jókòó síbí. Ẹ̀yin àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí share link. Ẹ tí share gbogbo link. TikTok nìkan lẹ share. Kí ló dé tó ń pẹ́? Ẹ̀yin náà fi gbọ́ program. A ti go live ní sí ó ti lọ more than 8 minutes. Àfọlábí níbo ló wà? Kí ló dé tí link ò tí wọnú platform? Torí ẹlòmíì ò mọ̀ pé Koiki ti wà live. Ká lọ jí wọn lójú oorun. Mo kí àwọn wòlíì, mo kí babaláwo, mo kí oníṣègùn, mo kí gbogbo ọmọ Oòduà, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, kọ́lọ́n forí jì ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo platforms pátápátá, mo kí ní Birmingham. Okay, wọ́n ti share Facebook. Okay, mo ti rí Facebook, but mo rí YouTube. So a máa bẹ̀rẹ̀ tó nísìn ṣàkọ̀fẹ́ kí gbogbo ẹ̀. Okay, táwọn staff mi ṣe lélẹ̀ ẹ̀ tí share èyí tèmi ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn báyìí. Èyí tí àwọn staff ṣe lélẹ̀. Oya ẹ share link jáde. All right. There is something that has happened tonight tí mo pick. Ó ti ṣẹlẹ̀ látọ̀sán. Kò ń ṣọ̀rọ̀ Nigeria to start with, but ó máa gbé wa dé Nigeria. Ta ló mọ̀ tán pè ní OPEC? Ta ló ti gbọ́ rí?
ta ló ti gbọ́ Yẹmí Fátókí ẹ̀gbọ́n mi ọwọ́ ẹ̀ ló wà gbogbo Èkó pátápátá wọ́n ní Hamzat ni wọ́n náà ló máa ṣe gọ́vnà ọlọ́run fún wọn ṣe mo kí í dáadáa mo kí ẹnjìníà Kàmọ́ Motors. How many people have heard about OPEC? Ta ló mọ OPEC? Ta ló ti gbọ́ nípa OPEC? I'm on my way to the motorcycle bike to Igboho, London, Dover, Igboho. Right now, I'm in Spain. Oh, okay. Okay. Going to cross to Morocco by Thursday. Expect to arrive Igboho Friday. Oda, Ọlọ́run bá mi máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Mo ti mẹ́ni tó wà lórí bẹ́ẹ̀. Ẹni ẹ̀ máa drive motorcycle láti London dé Nigeria. Mr. Ade, ẹ keep wa posted. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, àwa náà máa fàdúrà tì í lẹ́yìn. Mo ní ta ló mọ OPEC? Ta ló ti gbọ́ nípa àwọn OPEC? Mo kí Ajíbádé, mo kí yín. Ẹ jẹ́ wọ àwọn tó wà ní other side so that ká má miss anybody. Tí o ti bá ti bẹ̀rẹ̀ ètò, àní lè máa kí yín mọ́. Mo kí gbogbo ẹ̀yin silent listener. Mo kí Alhaji Bashiru, ẹ ṣé ẹ̀kọ́ àdúrótì, ẹ̀kọ́ àgbálẹ̀, Ọlọ́run ní dójú tì wá. Mo kí ìyàwó Grace, mo kí gbogbo ẹ̀yin grandma, èmi ọmọ yín náà ni mo ti dé. Ẹ̀yin tí ẹ bá tún program yìí wò, mo kí yín. Mo ń bọ̀ o. Let's come here. Ẹ jẹ́ ká mú láti bí báyìí. Mo fẹ́ make sure pé gbogbo platform ó wà live. Àfẹ́ kẹ́ni kankan miss anything. Mo lè fẹ́ kí àwọn èèyàn tó wà ní background. Yeah. Mo kí àwọn staff wa. Ta ló mọ OPEC? Ta ló ti gbọ́ nípa OPEC rí? Ó ṣeéṣe kẹ́ ti gbọ́ kẹ́ má mọ̀. Páwọn ni wọ́n ń pè ní OPEC. Mo ń bọ̀ yín tẹ́ wà lórí YouTube. Mo fẹ́ log in Facebook mi látòrí phone authorization. Mo ń bọ̀ ẹ má bínú. How many people have heard about OPEC? Kọ́lọ́n foríjì ìyá tó bí mi lọ́mọ. Ó láǹfààní láti lọ sí Vienna pẹ̀lú ọ̀gá wọn níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n transfer mo rántí orúkọ ọ̀gá wọn yẹn kíní kan nígbà tó transfer lọ sí Vienna bàmọ́ sí mi sọ pé màmá mi sọ pé no páwọn lọ. Maybe you have heard me say few times. I'm sure you have. Ìyá tó bí mi lọ́mọ was transfer. Mo kí ẹ ṣé gan mo ti mọ̀ pé àwọn èèyàn wà níbẹ̀ yẹn. Mo kí bàbá wa Ẹniọlá Òjó ẹ ṣé wọ́n ní Koiki good evening sir, well done, pray for your effort and Olóyè Sunday Igboho. Bàbá mi Ọládípọ̀ Oyèwọlé ní Organization of Petroleum Economic Community ẹ ṣé. Ìyẹn mo ṣe fẹ́ make sure pé mo rí gbogbo yín pátápátá so that kí n lè appreciate everybody. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa JP ẹ̀yin tẹ́tí lọ Jerusalem. Mo kí gbogbo alájà má jàjẹ́ ẹ̀sìn o, fẹlẹ́sìn sílẹ̀ o. Èyí tó ń ṣe wá kọjá ẹ̀sìn, má ja ìjà ẹ̀sìn. Ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí ẹ fi sílẹ̀, ẹni tó bá fẹ́ ṣe àbọ̀rú àbọ̀yè ẹ fi sílẹ̀, ẹni tó bá fẹ́ ṣe kìrìsìtẹ́nì ẹ fi wọ́n sílẹ̀. But èyí tó ń ṣe wá ó wà lára OPEC. Ẹ ṣé Organization of Petroleum Economic Community ló ń pè ní OPEC. OPEC. Many Nigerians, àwọn mo fẹ́ jẹ́ kó jẹ́ Yorùbá ni máa sọ torí ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀. Kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú àwọn Ìgbò, Haúsá, Fúlàní. But ọ̀rọ̀ OPEC ó link mọ́ gbogbo wa. So tí bá sọ English díẹ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé à ń communicate pẹ̀lú Nigerians. Lẹ́ẹ̀kan sí OPEC. Organization
of Petroleum Economic Community. Ẹ̀ka alẹ́ ìyàwó Wálé Àjàsíkò Autos. Ẹ má kí n máa kẹ́ anybody mọ́ ká lè focus lórí program yẹn torí àsìkò. Kọ́lọ́n fọ́run kẹ́yà mi, ìyá tó bí mi, she was the secretary with Mobil Oil ní Nàìjíríà in the 70s. Kó tó bí èmi, ìyá mi was the secretary with Mobil Oil níjọ́ náà lọ́hùn. Organization of Petroleum Exporting Countries, ẹ ṣé gbogbo ẹ̀ náà ló wọnú ara wọn bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé news kan ti jáde ní láti àárọ̀ yìí, èmi ṣe píkẹ̀ ni. Every time tá a bá wá ṣe program lórí ìkànnì tèmi, èmi máa wo nǹkan tó ń lọ lágbàáyé, màá wá mú abẹ́yìn sódà kó lè yé wa dáadáa. Torí tẹ bá gbọ́ lórí àwọn, mo fẹ́ dárúkọ àwọn mídíà yìí tó wà Nàìjíríà, wọ́n kàn máa sọ news yẹn ṣápálá wá dẹ̀ lọ bẹ́ẹ̀. But níbí báyìí wa máa break it down fáǹfààní gbogbo wa. 18 minutes past 11 p.m. live broadcast lẹ́ ń wò ìní ní 28 of April 2026. Oṣù máa tán ní Thursday. Oṣù mi máa bẹ̀rẹ̀ ní May. May ó tún jẹ́ month kan tí a máa ń rántí bàbá tó bí mi, kọ́lọ́n fọ́run kẹ́. Torí inú oṣù May ni bàbá mi jáde láyé ní many years ago. So it's a very tough month. Inú May náà ni birthday mi bọ́ sí. Àdúpẹ́ fọlọ́run. Let's start picking it from here. Ta ló mọ ìlú tó ń pè ní UAE? Mo mọ̀ pé tí bá dárúkọ UAE ẹ̀ ní tètè mọ ìlú tó jẹ́. Ta ló mọ ìlú tó ń pè ní UAE? Àwọn Nigerians ń gbé níbẹ̀, but ẹlòmíì ò ní mọ̀ pé ìlú yẹn ló ń gbé. Torí orúkọ ẹyọ kan náà la máa ń sábà dárúkọ, à ń dárúkọ gbogbo wọn. Emirates ni wọ́n, méje. Lára ìlú tí ìyá mi fẹ́ràn jù tó lọ dáadáa ni kó tó jáde láyé. Tá bá sọ pé Dubai, kò ń ṣe Dubai nìkan ni ó wà nínú UAE, United Arab Emirates. Dubai kò jẹ́ lára èyí tí a mọ̀ dáadáa torí ibẹ̀ ni Sharjah, ibẹ̀ làwa Nigerians, ibẹ̀ láti máa lọ fa gbùrù, tí gbùrù máa fa gbó kó tó di pé Buhari, Tinubu ò rí nǹkan kan bá wa ṣe sí ìyẹn President Tinubu, because we were expecting President Tinubu láti bá àwọn Dubai sọ̀rọ̀ kó lè jẹ́ káwọn èèyàn wa máa ṣiṣẹ́. Kódà mo mọ brọ́dà mi kan Démọ́lá, kódà òun ló bá bá ń ṣe visa láti bíbà nígbà tèmi fi cross over tá fi lọ ní after tí mo gbàwé mi, tí mo fi lọ ṣọlidé ní Dubai. Òun náà ti padà sí Nàìjíríà nísìn, wọ̀ rírì ni wàá ṣe fún. Mò ń gbọ́ táwọn kan ti ń sunkún rẹpẹtẹ pé gbogbo àwọn tó fún ní COS wọ̀ rí ní òfin wọn mọ́. Kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ẹni bá kàn, ẹni tí kan bá kàn ló mọ̀. Ibẹ̀ kan ni mo fẹ́ lọ lálẹ́ púpọ̀. Organization of Petroleum Exporting Countries, OPEC. Headquarters wọn wà ní Vienna ní Austria, but ìlú kan wà tó ń pè ní UAE. Tá bá sọ pé UAE, báwo la ṣe lè break UAE down? According to the AI overview, United Arab Emirates is a federation of 7 emirates located on the eastern coast of Arabian Peninsula. Ẹ rí pé mo múra bí àwọn Arab. Yorùbá làwa, àwọn kì í ṣe Arab. Muslim nìyẹn, kò ní kankan ṣe pẹ̀lú culture tiwa. Àwọn Arab ní culture tiwọn, Yorùbá ní culture tiẹ̀. Àwọn Usman Dan Fodio kọ́ ló gbé ẹ̀sìn Mùsùlùmí wá bá wa tó di pé ẹ̀sìn máa pààyàn. Wọ́n pààyàn ní Katsina, a máa débẹ̀ lálẹ́ yìí. 11 people ni wọ́n pa ní Katsina, mò ń bọ̀ níbẹ̀. But the capital ní Abu Dhabi, but the largest city ní Dubai. Torí ibẹ̀ ni gbogbo àwọn Nigerians máa ti ń lọ, Davido, gbogbo àwọn Burna Boy àtàwọn tá lówó náà tá máa lọ ń struggle, tá lọ ń ṣiṣẹ́. But púpọ̀ náà àwọn èèyàn mọ̀ pé kò ń ṣe Dubai nìkan
ló wà lára UAE. But Dubai yẹn nìkan la máa ń gbọ́. A lọ síbi tó ti ń ta góòlù gúúsù, ṣé gúúsù níbẹ̀ yẹn? Tó bá débẹ̀ báyìí, kódà àwọn ẹ̀yà wa kejì ní yí ẹ̀kan wọ́n fẹ́ rédìí bẹ̀, wọ́n fẹ́ jalè góòlù. Àwọn yẹn máa ń attempt oríṣiríṣi nǹkan, bọ́ ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́ yìí. Gbogbo population wọn, ok, ká kọ́kọ́ mú báyìí, capital city wọn Abu Dhabi, but the largest city tá a mọ̀ ní Dubai, but 7 Emirates ní UAE yẹn, 7 ni wọ́n, méje. Currency wọn ní dirham, pegged to US dollar at 1 to 3.672 dirham. Their official language is Arabic. Nígbà táwa náà bá délé Yorùbá, official language wa ilẹ̀ Yorùbá, èdè Yorùbá la máa sọ. But nígbà tá a ṣe wá nù Nàìjíríà la ṣe ń sọ English tí ó wá ń jẹ́ bí fraud tó gbélé wa lórí. But English is widely spoken because wọ́n fẹ́ business. Tẹ bá fẹ́ ìlú tó mọ̀ nípa òwò ṣíṣe, àwọn UAE ni, United Arab Emirates. Àìmọye àwọn tó jí owó ní Nàìjíríà ibẹ̀ lọ kówó lọ. But ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́ yìí. Gbogbo population wọn, tá bá pín Lagos State sí méjì, la máa yọ population wọn. Because Lagos is about 20 million, right? Ká ti sọ pé 22 million. Gbogbo population wọn is just over 11 million. But there was a landmark of something that triggered the discussion tonight. Òun ni pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, tá à ń pè ní UAE, United Arab Emirates, wọ́n náà wọ́n bá OPEC ṣe mọ́. Ẹ gbọ́ mi yé? Wọ́n ní àwọn àti OPEC àwọn ṣe mọ́. This is a big news, but màá gbé yín débẹ̀ because ó ní kankan tí mo fẹ́ mú jáde nínú ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ padà sí OPEC. Now ẹ ti get ibi tá a fẹ́ lọ lálẹ́ yìí. UAE mo ti ṣàlàyé fún yín. So now tó bá ń bá wọn yàn sọ̀rọ̀, má kàn máa sọ pé Dubai nìkan ni UAE, no. Wàá sọ pé 7 Emirates, but Dubai ni the largest city. Ibẹ̀ ni Burj Khalifa wà. Ibẹ̀ ni gbogbo àwọn Nigerians ń ṣe tó ti ń faṣẹ́. Kò ń ṣe àwọn tó ń ṣe fraud o. Kò ń ṣe àwọn bíi hush puppy tó ń wọ́ owó láti Asia wá sí owó oríṣiríṣi ló ń wọ Dubai. But níjọ́ tí US bá ti náwọn ń wọ́ ẹ, Dubai máa gbé ẹ lé wọn lọ́wọ́. Òun ló ṣe fún hush puppy. Ṣé mọ̀ pé inú Dubai ni hush puppy ń gbé tó máa ń jẹ tọ̀yìntọ̀yìn, á jẹ chicken, tá a máa múra, a máa wọ Louis Vuitton, a lọ káàkiri. But nígbà tí US wá náwọn nídẹ̀, Dubai ló yá arákùnrin èyí tó ń ṣe níbi ìbàdí tó wọ́n ń wẹ̀ l'Amẹ́ríkà. Oríṣiríṣi owó ló máa ń wọ́ lọ láti tó bá ti wẹ̀ ẹ́ ti yín, àwọn tó bá ti wọ́ọ̀kì káàkiri wá end up sí Dubai. Dubai gbọ́ olè, ó gbọ̀lẹ̀, ó gba everything. Owó oríṣiríṣi, owó jìbìtì ó kún bẹ́ẹ̀. Góòlù wa tó ń wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ ti mọ àwọn state tó ti ń wà, ó wà ní Dubai. Ibẹ̀ kọ́ la fẹ́ lọ lábẹ́. Lórí ọ̀rọ̀ OPEC mo fẹ́ ká dúró lé lórí. Mo ní kí ló ń pè ní OPEC, àti ṣàlàyé fún wa in tó ń pè ní OPEC. But àti break it down sí nǹkan tí a fẹ́, because a fẹ́ ní kankan lò níbẹ̀. Nígbà tá a bá ti ń dárúkọ OPEC, àkọ́kọ́ lọ bèrè pé nígbà wo gan ni organization yẹn àti pé báwo ló ṣe bẹ̀rẹ̀. We need to find out the background. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let's go to the world that has become very humble. September 1960, nígbà tí Nigeria gba independent,
làwọn náà dá OPEC sílẹ̀ September 1960. OPEC is a permanent intergovernmental organization founded in September 1960. Ta ló lè guess ìlú tó ti founded? Ìlú náà léni kò gbádùn kò ṣe. Thank you so much, those of you that have joined us on our TikTok. Please power tap, share, and sit down and learn. Because if you don't fracas, like I always say. Can somebody tell me, Mokiyawa Mujade Sonya, ìlú wo gan ni wọ́n ti kọ́kọ́ ṣe conference OPEC? You will not guess this country. Ìlú náà wọ́n ti dá wàhálà sílẹ̀ sílùú yẹn nísìnyí, ìyẹn àwọn Amẹ́ríkà. Who knows the country? Guess. Mo fẹ́ wo bí àwọn èèyàn bá mi interact lálẹ́. Do you know the country? Ẹ má lọ jíwèé wò. Mo kí yín, Mr. Mike. Èṣùfẹ́mi, mo kí yín. Can anybody guess the country where in 1960, kò ń ṣe Libya? Libya ní epo bí wèrè, kò ń ṣe Iran. Ẹ ti wà close, kò ń ṣe Iran, ẹ ṣe Senator Osha. It shows that people are engaging. In tó ń pè ní engaging, in tí internet fẹ́ nìyẹn, tó ń pè ní social media nìyẹn, kò ń ṣe ká kọ́ máa sọ̀rọ̀ gbùdùgbùdù kẹ́yìn má dá sí. Ẹ máa kọ́, kò ń ṣe ìgbà tẹ́ bá lọ ń wo àwọn sister mi méjì tó máa ń ṣe fracas yẹn. Kò ń ṣe Iran, Nigeria kẹ̀. Nigeria. Kò ń ṣe Venezuela. Àwọn kan ti fún wa ní clue. Mo ní kò ń ṣe Iran, kò ń ṣe Libya. Ṣe rí pé ẹ lè mọ̀. Kò ń ṣe Kuwait, kò ń ṣe UAE. Kábíyèsí Elédùmarè. Ṣe rí pé this is how knowledge is shared. Because èmi náà mọ̀, ẹni tí mò ń kà lálẹ́ nísìn, mo ṣe mọ̀ ní kò ń ṣe Qatar. Ṣe rí pé kò ń ṣe Syria. We are almost getting close. Dárúkọ Saudi Arabia kẹ̀, kò ń ṣe Saudi Arabia. A ti sọ pé kò ń ṣe Baghdad. Baghdad. Can you imagine? Baghdad. Kò ń ṣe Iraq. OPEC was founded in September 1960 at Baghdad Conference. Amazing, is it? Let's take you to the back of the history of OPEC. The Organization of the Petroleum Exporting Countries was founded in Baghdad, Iraq. Sorry, yes, somebody mentioned Iraq. Emma Binu, yes, you're right. Baghdad is Iraq. Eshegoni, yes, you're right. Apology for that, yes. Baghdad, let me know. But Iraq, Iran. Yeah, you're right, Iraq. Can somebody now understand that a country like Iraq, Iraq, more people will know Iraq, was the country where OPEC was founded? Do you know that Iraq is as worst as anything today? Mona Wonyibo, àwọn West, wọ́n ní ever jẹ́ kí Africa kó lọ sókè. They will do everything to push us down continuously. Because wọ́n mọ̀ pé tá a bá lọ sókè, okay, Africa bá wà okay, kí ni ẹ̀ ń wá ní South Africa fúnra rẹ̀? We will stay in our Nigeria. Àtẹ̀lé lọ sí gbogbo àwọn Arab country yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Arab country, tọ́lọ́n bá ṣe tẹ́ bá cross Europe, ẹ máa bọ̀. But tèmi náà bá láǹfààní àti cross ọ̀dọ̀ yín náà, same. Kò sílùú tó rọrùn ní gbogbo ẹ̀. Àti Europe, àti ṣẹ́tẹ̀rẹ́ àwọn Arab country yẹn, àwọn yẹn tẹ̀ hate dúdú because wọ́n believe pé ìkan náà ní gbogbo wa. Wọ́n wà ṣé South Africa lẹ́ ń sọ, ẹ lọ wo ohun tó ń ṣe fáwọn ọmọ wa ní gbogbo àwọn Arab country yẹn, ẹ máa sunkún. Now, do you know that Angola has so much oil? Angola tẹ́ ń rí yẹn. Let's read this. The Organization of the Petroleum Exporting Countries, OPEC, was founded in Baghdad, Iraq, with signing of agreement in September 1960. Nigeria ò tí gba independent as at that time tí wọ́n ti sign OPEC into ẹgbẹ́
ẹ̀rù kí gbogbo náà la máa ń ṣe ẹgbẹ́ wọn ní tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni kò sẹ́ni tí kò sí nínú ẹgbẹ́ kan tí wọ́n bá sí nínú ẹgbẹ́ kan ò ṣáà ṣe student union rí bí ti ṣòwò rẹ̀ ò ṣáà ṣe boy scout ẹ ṣe girls guide kí lẹ tún máa ń ṣe ẹgbẹ́ àwọn ẹlẹ́mu oríṣiríṣi kò sẹ́ni tó lẹ́gbẹ́ ẹ wá imagine ẹgbẹ́ tó dálẹ̀ ní Iraq fúnra rẹ̀ ò gbádùn mọ́ lẹ́ni àwọn tó dálẹ̀ ní Iraq àwọn gan ọ̀rẹ́pọ̀ yẹn jẹ mọ́ wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lẹ́yìn ìgbà tó pa Saddam Hussein lẹ́yìn ìgbà tó pa Gaddafi because ọ mọ̀ pé ṣé mọ̀ pé àwọn òyìnbó because mo rántí pé wọ́n fún Gaddafi lọ́rùn títí ìgbà tó yáwọ́ bá ṣọ̀rẹ́ wọ́n tán mo rántí pé Tony Blair fly lọ sí Libya nísìn gọ́ọ̀mẹ̀ntì méjì ló ń rọ̀ ní Libya àwọn kan máa pa kan àwọn kan máa kà kan ìyẹn làwọn kan ṣe ń bẹ̀rù pé tí Nàìjíríà táwa ń pariwo Yorùbá nation tí a bá ṣe consultation yẹn dáadáa tó bá pín àmọ́ náwọn tó ń pè ní warlord àwọn yẹn lè di kí n má dárúkọ state kọ́ máa ní ó ṣe jẹ́ state yẹn ló dárúkọ àwọn kan á dibì kan mú wọn á ní kò sí ìtó kan àwọn pẹ̀lú èyí tẹ̀yìn ṣe á di warlord. This is why Yorùbá nation tá a kọ́ ọ́n pariwo Yorùbá nation kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan you will need to have serious consultation across all board kò ń ṣe gbogbo èèyàn ló máa gbà lóòótọ́ but you will try because tẹ́ bá declare Yorùbá nation láàárọ̀ yìí àwọn kan sọ fún yín pé ilé yín lẹ declare sí kò ń ṣe declaration ní àwọn wèrè 419 Dúpọ̀ Onítìrì ni mò ń sọ I'm talking about kí bàbá kí tó yẹ ṣe proper declaration pẹ̀lú Ìgbòho lálẹ́ àwọn kan máa náwọn gbà mú kẹrúgí giant ó ti gba flag àbí ó ṣe thanks for the rose. This is why kò ń ṣe Cuba àti dárúkọ ló tó jẹ́ Iraq ní Baghdad. This is the reason why asking for Yorùbá nation must involve a lot of discussion. Ẹ máa bá àwọn Afẹ́nifẹ́re sọ̀rọ̀ àwọn kan lè náà wọ́n ní gbọ́ ẹ máa bá OPC sọ̀rọ̀ Gani Adams nínú wọn fẹ́ you will do a lot of consultation with all because tẹ́ bá declare àwọn kan sọ fún yín pé àpò ara yín lè declare sí and that means we might end up like Libya and I don't pray where we will become one entity ká tún wá pín sí yẹ́yẹ́yẹ́lẹ́ ìyẹn làwọn kan ṣe lè understand ọkọ̀ rò pé a fẹ́ gba Yorùbá nation bó ibẹ̀ kọ́ mo fẹ́ lọ lálẹ́ yìí mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ OPEC. Now let's go further. A ti mọ̀ pé September 1960 tẹ́ bá rántí independence Nigeria ẹ̀kọ́ máa rántí pé before independence Nigeria ní Iraq kíyàn ṣe mọ̀ pé Iraq kíyàn lè imagine pé Iraq ní 1960 àwọn tí ń ronú bó ṣe máa kẹ́gbẹ́ jọ irú àwọn ẹgbẹ́ wo ni àwọn ẹgbẹ́ tó ní epo lọ́wọ́ kájọ ṣọ̀rẹ́ tábà wá tẹpo yẹn kí la máa fi ṣe kí ni Saudi Arabia fi ń jẹun lénìí kí ló dé tí Nàìjíríà ò fi epo jẹun kí ló dé tí ìyà ṣe ń jẹ Nàìjíríà tí ó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Angola tó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Libya tó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Iraq tó lépo lọ́wọ́ because Iraq ni ó sáìnì ọ̀rọ̀ OPEC ní 1960. You can see why the world is an injustice. Because wọ́n mọ̀ pé tẹ́ bá let's put it this way if Iran Iran náà lépo lọ́wọ́ but mo fẹ́ dárúkọ Iran if Iraq was making huge amount of money from that oil tí wọ́n dẹ̀ ń lò bó ṣe jẹ́ kó lò dáadáa ṣe fi ìpọ̀ mọ́ Iraq kan lọ máa gbé l'Amẹ́ríkà máa lọ fọbọ́ tí Nàìjíríà bá lo epo ẹ má bínú kámẹ́rà kan wà níbí báyìí ni èyí tí mo fi ń ṣe Facebook so tí bá wo bẹ̀ yẹn so that wọ́n ní ojúlọ̀rọ̀ wà mo ti set up dáadáa ni tó bá yá gbogbo ẹ̀ wá face mi báyìí ni mo fẹ́ mú kankan wá níbí báyìí mo ṣe gbé flag ilé jáde o because ọba wa King Charles ó wà l'Amẹ́ríkà báyìí lọ́dọ̀ President Donald Trump ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kájọ mú lò ẹ má kúrò lórí platform lálẹ́ yìí o. Now if Nigeria was able to produce enough oil crude oil
and we were selling it to countries that need the crude oil. Why are we poor? Have you ever asked that? Why do we have crude oil as a citizen and we are poor? Àwọn kan dẹ̀ máa wọ jàlámíà ní Arab country bíi Saudi Arabia, àwọn wọ jù báyìí lọ, but ó kàn máa texture máa ń yàtọ̀. Nǹkan wọlé lè ní gbogbo Arab country, owó burúkú wà lọ́wọ́ wọn. Ṣé orí tí wọ́n rí méjì làwọn gbé wá sáyé? Kí ló dé tí Saudi Arabia ní epo, tí Iraq lépo, Iraq kò dẹ̀ gbádùn, Saudi Arabia dẹ̀ wà okay? Have you ever think about it? Have you ever thought about it? Because ó wà lára discussion tálẹ̀ pé United Arab Emirates wọ́n náà wọ́n ṣe mọ́ pẹ̀lú OPEC. Wọ́n ní àjọṣepọ̀ àwọn àti OPEC ó ti mẹ́hẹ láti èní tó ti wọnú history pé àwọn ò ṣe mọ́. Kí lẹ rò pé wọ́n ṣe mọ́? Màá gbé yín débẹ̀. Mo kẹ́yìn tẹ́wà lórí ètò. Welcome on board to the Koikimedia, only international media tó máa connect tó ń lọ pẹ̀lú ilẹ̀ Yorùbá àti Nigeria as a whole, because fraud in Nigeria, there's no doubt about it. But let's focus on the conversation. Can I derail too much? So I'm going to give us a quick summary. Àwa bẹ̀rẹ̀ sí yọ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má dìde lórí ibi tẹ́ wà o. The Organization of the Petroleum Exporting Countries, OPEC, was founded in Baghdad, Iraq, with the signing of an agreement in September 1960 by 5 countries, ìlú márùn-ún, 1, 2, 3, 4, 5, márùn-ún. Ṣé ń dárúkọ àwọn ìlú yẹn? Okay. Iran, Kuwait, Saudi Arabia, Venezuela. Kí ló dé tí Venezuela ní epo tí wọ́n ti go into bankrupt tí Trump wá lọ jí president? Tẹ́ bá gbọ́ pé ó jí president wọn, ó ní president wọn Qatar ni, cartel ni, ó ń ta drug, wọ́n wá lọ gbé láàrin òru, wọ́n dẹ̀ gbé lọ sí Amẹ́ríkà, ó ń ṣèjọ́ lọ́wọ́ báyìí. Bó ṣe mọ̀ pé Venezuela wà lára ìlú márùn-ún tí wọ́n jọ jókòó níjókòó báwo la ṣe máa ta epo, báwo la ṣe máa ṣẹgbẹ́, bíkọ́ kò sẹ́ni tó fẹ́ wà nínú ẹgbẹ́ tó fẹ́ kẹ́gbẹ́ fọ́. But tí bàbá Tinubu bá ṣe tán lé APC máa fọ́ ní 2031 tó bá padà wọlé o. The moment President Tinubu completes his tenure, whether in 2027, whether he returns back, the end of APC, because àwọn Fúlàní ò ní ṣẹgbẹ́ APC mọ́, gbogbo wọn á yà padà lọ ṣe PDP. Gbogbo eléyìí tí bàbá Tinubu ṣe ń pull wọn together yẹn, because wọ́n mọ̀ pé òun ló wà lórí oyè, ó ń fún wọn nísàlẹ̀, kí n má sọ ẹ̀mọ̀ káwọ̀ kí n sọ̀rọ̀ àlùfànṣà, ó ń fún wọn ní kinní yẹn, bó ṣe ń fún wọn báyìí, wọn ní choice. Inú ń bí Sultan Sokoto pẹ̀lú bàbá Tinubu. Ó fẹ́ kí n bú Tinubu, wàá mú fóònù tiẹ̀ wàá máa fi bú wọn ni. Àbí? Now, Iran, Iraq, Kuwait, Saudi Arabia, Venezuela, láàárín àwọn márùn-ún yẹn, Saudi Arabia nìkan ló tayọ. Ta lè sọ pé owó epo yẹn wọ́n rí lò dáadáa. Kí lẹ rò pé wọ́n ṣe ń rí lò dáadáa? Because Saudi Arabia bá America negotiate pé a máa tẹ epo. Bó lè jẹ́ pé America náà lọ́jọ́ negotiate, ìyẹn ló ṣe ń pè ní petrodollar. Kí ló dé ta ṣe ń lo dọ́là ní gbogbo àgbáyé? Saudi Arabia àti America ló dá wàhálà yẹn lẹ̀. Wọ́n ní ẹ̀fẹ́ ṣù lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó rẹ̀ ń tọ̀ gógóró, wàhálà máa ṣẹlẹ̀ lábúlé lálálẹ̀. Láàárín ìlú márùn-ún ní 1960 tí gbogbo wọn jọ jókòó pé báyìí la ṣe máa ṣẹ̀rọ epo, Saudi Arabia nìkan ló tayọ. Àwọn wá dàbí bàbá lórí àwọn tó kù, wọ́n wá ń jẹ gàba lórí gbogbo wọn. Nàìjíríà ò tí wọlé nígbà yẹn o. But Saudi Arabia ni ó jókòó lórí gbogbo wọn, because lẹ́yìn Saudi Arabia ìlú tó tún tayọ ń bẹ ní Kuwait. Iran, wọ́n fún Iran lọ́rùn. A mọ̀ pé Iran ní tiẹ̀ lọ́wọ́, but wọ́n choke Iran, wọ́n ò jẹ́ kí Iran gbérí rárá. O gbọ́rọ̀ yẹn rí àrí.
because àwọn BBC ò ní sọ tèmi ń sọ yìí fún ẹ because ní 1884 ni àwọn Europeans jókòó pàdé olè ìjókòó jìbìtì lọ́pẹ́ ní Berlin Conference lolúkálukú yọ portion tiẹ̀ kí ló rò pé àwa ṣe ń lo náírà táwọn kan lo sefa ẹ bá mi lọ káwọn lórí ètò mọ́ ó ti rẹ̀ yín ni a ṣe fi wọnú ètò ni. Now they were to become the founding members of organization. Báwo ni founding members of an organization bí Iraq ṣì ń répo ta o but ta ló ń control Iraq lénìí ta ló mẹ́ni tó ń control Iraq lénìí ìyẹn easy ní Amẹ́ríkà ni wọ́n pè bí kan ní green chamber ní àbí wọ́n bí ẹ̀dá kó wọ́nú bẹ̀ anyhow Amẹ́ríkà protect ibẹ̀ yẹn wọ́n reinforce ẹ̀ pẹ̀lú gbogbo tó fẹ́. Amẹ́ríkà ló guarantee security fún Saudi Arabia but nígbà tí ìjà tí ó wọlé dé yìí Israel nìkan l'American protect Saudi Arabia bá ní agreement ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́ ẹja focus lórí OPEC because a máa ń gbọ́ OPEC Nàìjíríà náà wà nínú ẹgbẹ́ yẹn but ẹgbẹ́ tó ṣàǹfààní fọ́mọ Nàìjíríà ni ṣé kò tó time tí Nàìjíríà náà ṣe kéde kó yọ rẹ̀ kúrò nínú OPEC bí tí mo fi lọ nìyẹn torí pé in tó bá mú United Arab Emirates tí gbogbo wọn sá lọ láti lọ ṣiṣẹ́ ta fẹ́ lọ ṣe business ta fẹ́ lọ ṣe wedding oríṣiríṣi nǹkan ló máa ń ṣe ní Dubai wọ́n náwọn ọ̀ṣẹ́gbẹ́ mọ́ wọ́n ní ẹgbẹ́ yìí kò dára fáwọn mọ́ kò ń ṣe fáwọn wọ́n ní kò favour interest àwọn mo wá ń béèrè pé ta ni interest OPEC in favour tó jẹ́ ọmọ Nàìjíríà ìlú tó yẹ kó ṣiṣẹ́ tó yẹ kó wọ̀ kí gbogbo nǹkan máa ṣiṣẹ́ tó wá di pé kò ṣiṣẹ́ tí gbogbo wa ń sá káàkiri bólobòlo. Is it not time kí bàbá Tinubu náà pull out from OPEC but tó bá pull out ṣé olórí burúkú àwọn ọmọ Fúlàní ò ní dá padà síbẹ̀ torí èmi ò mọ ẹni tí OPEC in favour ní 2026 mọ̀ ń bọ̀. àti mọ àwọn márùn tó dẹ́gbẹ́ yẹn sílẹ̀ ẹ máa kọ sílẹ̀ kẹ́ máa note ẹ̀ okay. These countries were later joined by Qatar in 1961. Qatar joined one in 1961. Indonesia, the largest Muslim in the world, was joined one in 1962, 2 years after Nigerian fake independence. Libya joined in 1962. United Arab Emirates. Tàfi sọ̀rọ̀ lálẹ́ òru ti fi lọ dé báyìí. Wọ́n ní òru ló máa ń ṣèkà. Ṣùgbọ́n pé àwọn ìyá jẹ tẹ máa ń sọ yẹn òru ló máa ń ṣèkà. But àwọn aládùúrà náà máa dúró. Babaláwo náà dúró lóru pé ní tó bá máa ṣẹlẹ̀ ìrọ̀lẹ́ pa ilẹ̀ Yorùbá máa dúró ìgbà tó máa dúró là mọ̀. Mo dẹ̀ ti sọ fáwọn Fúlàní ẹ̀mí Tinubu gbọ́dọ̀ já síbi tó wà yẹn bẹ́ẹ̀ mi bàbá bá já sí wàhálà lẹ fẹ́ dálẹ̀ yẹn ẹ rárá fi bàbá yẹn lẹ̀ kó parí tẹ́nu ẹ̀ kẹ́ vote out àbí kẹ́ vote padà. United Arab Emirates join OPEC wọ́n sí lára àwọn tọ́jọ́ dálẹ̀ o bọ̀wọ́ padà lọ join wọn ní 1962 Algeria join ní 1967 Nàìjíríà oníjìbìtì olè ẹ sọ pé olè Nàìjíríà oníjìbìtì ó join ní 1969 látijọ́ tí Nàìjíríà ti join gbogbo epo tí wọ́n ń tà ààrẹ zero nínú ẹ̀ gbèsè lọ́tún jẹ NNPC ní Nigerian government ń jà wọ́n ní owó tẹ bá ń gbọ́ olè ní OPEC Nàìjíríà olè ni wọ́n àti NNPC o àti gbogbo wọn bàbá kírímínà ni wọ́n ó yẹ kí bàbá Tinubu kó ti gbogbo wọn mọ́lé ni kó ju kọ́kọ́rọ́ yẹn kó jù sínú Atlantic Ocean. ìlú tó léfọ̀n tó lékanná táwọn ọmọ wọn ń gbádùn tó yẹ pé white tó bá wọ white lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí wọ́n ń lọ jó gógó má jẹ́ kẹ́ni kankan gbẹ́ pé má jàjẹ́ sí wọn ṣùgbọ́n àwọn aráàbù tó rí yẹn èmi ti ṣiṣẹ́ lòtẹ́ẹ̀l nílùú yìí mo ṣiṣẹ́ ní Governor's House Hotel tó bá ń gbà wọn tó gba tẹ́tẹ́ tó ń play gamble gidi àwọn aráàbù ni ṣìnà tí wọ́n extraordinary ni kò ń ṣe ṣìnà tẹ̀yìn ṣe ẹ̀yin òrówó ṣe ṣìnà ṣé ìwọ rówó ṣe ṣìnà mo ń béèrè ṣé ìwọ rówó ta betting àwọn ilé tó ń fi £1 million tó ń fi £2 million kò ń ṣe pọ́ sọ fún èmi sector tí mo ti ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn gbogbo mọ́tò tó fi gbé jáde àwa la wà in charge tó bá dé wà máa rí receipt ń bẹ
owó tó ti lọ ná níta wọ́n ṣe ṣìnà ju kí ló dálẹ̀ lọ. Wọ́n fi mọ́tò wọn tó gbé lọ sí event tó bá dé ta bá béèrè pé where is the car? A ní car, a ní wọ́n ń gbé mi bọ̀, a náà ti fìyẹn ta tẹ́tẹ́ lọ́hùn. Nígbà tí wọ́n rí owó epo rọ̀bì, tọrọ owó epo ńláńlá lọ ṣe ń ta tẹ́tẹ́. Àwa ń lépo Nàìjíríà, wọ́n ò rí epo yẹn fi ṣe náà 24/7 fún wa, wọ́n ò fi ṣe títì fún wa. Security tí wàá mẹ́hẹ̀ after láti 1960. Ṣé President Tinubu ló wà ńbẹ̀ láti 1960? Ṣé President Tinubu ló wà ńbẹ̀ nígbà tí Nàìjíríà join OPEC ní 1969? A mọ̀ pé President Tinubu náà ń ṣiṣẹ́ ní oil company rí. Criminal, tó bá ń gbọ́ criminal OPEC, Arab ní àwọn ṣe pẹ̀lú wọn mọ́. Kí ló lè fà á? Kí ló dé tí United Arab Emirates, ìlú tó lówó, tó léfọ̀n náà, tó ní gbogbo nǹkan, kí ló dé tán náà wọ́n ṣe pẹ̀lú OPEC mọ́? Ibẹ̀ ni mo fẹ́ yẹ ká gbọ́ lálẹ́. Now, Ecuador joined in 1973. Gabon, ṣe lè bílẹ̀ pé Gabon náà lépo. Sórí gbogbo àwọn African countries tó lépo, wọ́n bí wọn dá wọn ní jẹ́ kó gbérí. France ò ní jẹ́ kó gbérí, Britain ò ní jẹ́ kó gbérí, America ò ní jẹ́ kó gbérí, gbogbo European country ò ní jẹ́ kó gbérí, because wọ́n mọ̀ pé tẹ́ bá ti gbérí, tẹ́ fi epo yín, tẹ́ fi ń gbádùn ayé. Kí ló ń wáṣẹ́ COS fún? Kí lèmi fi wá ṣe ní London after 30 years? Kí làwọn grandma tó yẹ kó ti lọ? Ṣé o rò pé ìyá mi máa kú sí London? O rò pé ìyá mi ó wá ṣọlidé ní London? Ó jápa ní. Ó padà kú sí bíbáyìí. Ibi tí èèyàn máa kú sí Ọlọ́run nìkan ló mọ̀. Bọ̀ ṣé gbogbo àwọn ìyá tó ti dàgbà tó ti wà in their 80s? Ok, àtẹ̀dúpẹ́ pé ìyá tèmi tẹ̀ pé 77. Ẹgbọ́n ọmọ Nàìjíríà tó kú, ọmọ Yorùbá, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́. Ó lọ bí iṣẹ́. Wọ́n níbi iṣẹ́ ló wà tó bí ṣe gbọ́ ni o. Mo sì ń bẹ́ o. Wọ́n ní kọ́ ó lie down. Nígbà tẹni tó máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ dé nìyẹn rí pé arákùnrin dìde, ó ti lọ. Ikú kan ló máa pààyàn. Ikú tó máa pààyàn àmọ́, bọ̀ kọ́lọ̀ máa mẹ́mi wa lọ. Ọlọ́run ló mọ pressure. I don't know, let me not exaggerate, but ìyá tèmi nígbà tó kúrò Nàìjíríà ní 1992, ó sá kúrò, tó bá ń gbọ́, ó sá 440. Kò ń ṣe pé kò lówó lọ́wọ́ nígbà tó kúrò Nàìjíríà. Ó kàn wo future ìlú yẹn pé ṣé ìlú lélẹ̀, ìlú tóun ṣiṣẹ́ ní oil sector. Do you know what it means to be a secretary? Ayé typewriter làwọn màmá mi lò níjọ́ náà lọ́hùn. Typewriter. Wọ́n mọ bí owó ṣe ń lọ, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, but wọ́n ò fowó yẹn túdù ṣe. Ìyẹn nìyà tí gbogbo wa ń jẹ lálẹ́ yìí nílùú òṣì tó yẹ kó tọ́jú gbogbo wa, tó tọ́jú gbogbo wa. Àwa la lépo, epo wo lẹ́ni? Lépo kankan because OPEC ló ń control epo yín. Mo ní bíbáyìí ló ti máa gbọ́ àṣírí yẹn. Má káàkiri máa wá àṣírí kankan mọ́. Àṣírí bíbáyìí gangan ló wà. Ibi bíbáyìí gangan ni àṣírí yẹn wà. Now, this means that currently the organization of a total of 12 member countries, mo ti fún yín ní OPEC in a quick formation. Now, let's now go back to what has happened. Midnight ọtí wọlé, a ṣì wà ní 28. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fà á tí UAE tó lówó, tó léfọ̀nà, tó ní gbogbo nǹkan? Ẹ ṣe gan bàbá mi Àjíbádé. Why have they left OPEC? We should ask them why. Kí ló ṣẹlẹ̀? Let's read from BBC just for reference purpose. Ẹ ṣe gan ni the cure for the rose. According to the BBC, United Arab Emirates to quit oil cartel. Kí la máa ń pè àwọn tó òkè kàbá là ń pè àwọn ti Nàìjíríà, but wọ́n ń pè àwọn eléyìí ní cartel. Cartel means a lot of things, but for argument's sake, ẹ jẹ́ ká lọ wo kí ni meaning tó bá nìkan cartel. What is the meaning of cartel? Mumbo. Good evening and welcome to the live transmission on Koikimedia, bringing the world closer to your doorstep. As we continue to review and make analysis of why as United Arab Emirates that became a member of OPEC in 1962 decided to exit. Why? Let's look at the word cartel. A cartel is a group of independent corporations
or other entities that join together to fix price, fix price, rig bid, allocate market, conduct other similar illegal activities. What is the job of the Kpai in Nigeria? Tá bá sọ pé Kpai nísìn, we just talk about Kpai. Àwọn wo gangan ni Kpai? Who are the Kpais that are controlling Nigeria? Gbogbo àwọn Kpai tá à ń sọ yìí, they are not up to 1 million, but they are controlling us and making life difficult for every single one of us. It's the same thing with cartel. Ẹ ti máa gbọ́ àwọn tó máa ń ṣe ẹ̀yin tẹ́ bá ń wo àwọn movie àwọn drug cartels, àwọn tó máa oògùn olóró gidi, àwọn ní powder funfun yẹn ni mo ń sọ, ó ti yé yín. Gbogbo yín náà la máa ń rí wọn ní Mexico ní àwọn yẹn odindi ìlú kan làwọn àwọn máa ń bá gọ́ọ̀mẹ̀ntì jà ní gbogbo àwọn ti Mexico yẹn wọ́n ya wèrè gan. Gbogbo àná la rántí ẹ fún mi lórúkọ movie yẹn. Àwọn movie kan wà tó ti ṣe tó yẹ pé ẹ rán mi létí back end team kí lórúkọ movie àwọn ní ìkan wà tó popular gan báyìí nígbà yẹn tí bọ̀bọ́ yẹn white powder ló máa ń ṣe, ó ní owó tó bá ń gbọ́ búrújì owó. Kí lórúkọ ẹ̀ kò ṣe Scarface, ṣé Scarface ni? No, Scarface kọ́. Scarface ni Scarface. Ẹ lọ wo Scarface ẹ̀yin tẹ́ báyìí ti wò. Ìkan tún pè ní El Capo, but sẹ́rí Scarface yẹn Pablo Escobar. Cartel are people that have made our life in this world unbearable. Because when you look at the world that we are living, ó tó gbogbo wa jẹun, ó tó gbogbo wa ká wà okay, but irọ́ àwọn cartel ní irọ́ owó MTN tó máa san ó gbọ́dọ̀ pọ̀, owó Airtel tó máa san gbọ́dọ̀ pọ̀, owó Virgin tèmi náà san gbọ́dọ̀ pọ̀. Iṣẹ́ táwọn cartel máa ń ṣe ni, they are never satisfied. So according to the word cartel, CARTEL, ìyà tó ń jẹ gbogbo wa. Má sọ pé torí mo wà London tó bá ọmọ tójú mi rí London láti 1998, ọmọ tójú ìyá mi rí, àwọn tó ṣẹ̀dí lánàá ọmọ tójú wọn rí. The word cartel, group of independent corporation, a lè dárúkọ ẹni tó ní Microsoft, Bill Gates, cartel kan lòun. Ṣé mọ̀ pé ó tún ṣe títí wọ́n ṣe mosquito tó ń jà wọ̀n yàn lóríṣiríṣi. Òun kan náà lọ́nà fi wá ṣe àgbàdo tó máa ṣé mọ̀ pé tí ń inject ẹran náà, àwọn cartel nìyẹn. Mo ń bi bọ̀bọ́ kan lọ́sàn-án yìí ni o, mo ní ṣé wọ́n máa find solution sí cancer? Ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Cartel kan làwọn yẹn náà, àwọn pharmaceuticals. Tẹ bá ń gbọ́ bàbá cartel, àwọn yẹn gangan cartel ni wọ́n. Ó ní láyé, ó ní kò sí tó jọ. They will never find a solution to cancer. Ó ní wọ́n ní ever rí. Òyìnbó lẹ́ni náà. Ó ní bọ̀lẹ̀ ní ti gbọ́ pé máa rí solution sí. Ó ní wọ́n rí solution sí. Kò ń ṣe pé wọ́n lè wá solution sí. But tó bá wá solution sí, oríṣiríṣi àwọn cartel tó yẹ pé wọ́n ti set up oríṣiríṣi ọ̀nà tó fi ń jalè láàrin pé cancer research kìíní kan, àwọn tó ń tọ́jú èèyàn hospital. Ó ní ṣé mo mọ̀ ẹnu ẹni mo ti gbọ́ lénìí. I don't have that figure before. Mo ṣe láti check ẹ̀. Ó ní 6,000 people in the UK are dying of cancer every day. Ó ní kí n imagine tí wọ́n bá lè wá solution sí. That means pé 6,000 people will be alive every day. But they don't want us to know. Máa wo Premier League o, cartel ni wọ́n o. Wọ́n ti mọ ẹni tó máa win ní Premier League. Gbogbo ìtàn play fún yín yẹn bá 419 everywhere ló wà láyé. Ìwọ ló fowó ẹjọ́ gẹ́lẹ́dẹ̀. Àwọn ti mọ ẹni tó máa win ní Premier League. Boxing wọ́n ti mọ ẹni tó máa win. Cartel are everywhere. Wọ́n wà káàkiri náà. Wọ́n wà ní church náà. Wọ́n wà mọ́ṣáláṣí. Wọ́n wà lẹ́yìn oníṣẹ̀ṣe náà. Cartel. Èèyàn kan náà ti sọ mí báyìí. Yes, there are many solutions to cancer, but we can't publicize it. It will be
ìyẹn àwọn kan ní jẹ́ kó rí ẹ pé o polówó pé o mọ̀ nípa bó ṣe lè tọ́jú èèyàn tó ní cancer. Wà á rí pé ìwọ kọ́ ló máa ròyìn ìfẹ́ lòmíì. Ibẹ̀ kọ́ là ń lọ. Now, let's go back to BBC. Mo ti fún yín ní if BBC, British Broadcasting Corporation, can tell us that United Arab Emirates to quit oil cartel OPEC, that means pé for many years, ó lè má jẹ́ agenda wọn nìyẹn tẹ́lẹ̀ o, but for many years Nigerians have been deceived about being a member of OPEC that is controlling our production of crude oil because àwọn don't control price. I've told you the meaning of cartel. Cartel will be the one that will fix price. A máa tà ní $80 per barrel. Àwọn ló máa sọ barrel tẹ́ máa tà. Títí kan gas tán lónú lé wa o. Ṣé mọ̀ pé kòkó tẹ̀yìn ṣe láfíríkà? London Stock Exchange ló ti ń determine price. Do you know that? Okay. Àwọn ló máa allocate market. They are and when you look at àwọn tó ń control prices here, it's the same thing with our insurance. Insurance tá à ń san gbogbo everything is under, but humans don't want to be controlled, but wọ́n fẹ́ control wa, and that is why they are doing many things. Sometimes when you look at it, just look back again and ask questions because I'm a messed up brain wa. Mo kí Dr. Femi Kabosan. Let's move swiftly. À ń sọ̀rọ̀ nípa why did United Arab Emirates decided to quit OPEC as one of the cartel. Let's read further. According to Nick on BBC, the United Arab Emirates is quitting the OPEC and OPEC groups of major oil producing nations next month after nearly 60 years of membership. Wọ́n náà wọ́n ṣe mọ́ ẹ ṣe gan fún Rose yẹn Dr. Femi kò ní tán bẹ́ẹ̀. Mo ti ka átíkù yẹn o bó mo máa ráyè kà mo lazy gan díẹ̀ máa kà átíkù tẹ̀ sẹ́ǹsì mi nípa ìbòtẹ́lá sọ̀rọ̀ lọ́níjọ́ yẹn ẹ rán mi létí again, but mo ti rí átíkù yẹn mo ní láti wá fi ṣe program láti ṣe follow up program mo la ṣe níjọ́ yẹn náà tí ẹ fi send article yẹn sí mi. Sharia in UK ẹ ṣe kò ní bàjẹ́ fún yín. Wọ́n ti send article táwọn kọ àwọn ilé kàwé dáadáa àwọn kan ọmọ Yorùbá ti kàwé wọ́n ti kọ article rich wọ́n ti send ẹ̀ sí mi. A máa fi ṣe presentation ẹ̀yàn kí mo sọ̀rọ̀ nípa Sharia pé àfẹ́ Sharia nílẹ̀ Yorùbá. Àwọn wá send Sharia in the UK àwa lọ gbé yẹ̀wò, but ẹ jẹ́ ká focus lórí talẹ́ ilẹ̀ dẹ̀ ti ń ṣú mo fẹ́ tètè parí ẹ̀, but analysis yẹn ló kàn drag díẹ̀ ni, but ẹ jẹ́ ká go straight to it. The United Arab Emirates is quitting OPEC after 60 years. Lóòótọ́ èèyàn o lè join ẹgbẹ́ kan náà ṣe mọ́. Àìmọye àwọn tó ti join Yorùbá Nation tán náà wọ́n ṣe mọ́. Ẹ torí pé ẹ feel comfortable with it anymore. Or bí ẹ feel pé cartel làwa náà. Ẹ̀yin náà lè rò pé cartel làwa náà pé kò wọ́tẹ̀. Ẹ ti náwó ẹ rí result. Ó yẹ ká ti declare Yorùbá Nation. So ká declare Yorùbá Nation. Káwọn apá kan sọ pé àwọn ò fẹ́. Káwọn apá kan náà wọ́n fẹ́. Kí gbogbo ẹ ti dàrú. Kí gbogbo ti jà. Kí Koiki náà ti jà. Nígbà tí mo ní ká jà ṣẹ́ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Púpọ̀ nu yín rẹ́dì láti lọ nígbà yẹn. Nígbà tí mo ní ká dàrú rẹpẹtẹ. Ṣẹ́yìn máa fi ṣẹ́yìn sílẹ̀ l'Amẹ́ríkà, ní Europe, ní Asia, kí gbogbo akájọ lọ dàrú. Àbí Ìgbòho nìkan ló máa dàrú pẹ̀lú àwọn boys tó wà nílé. Ẹ rí pé yín gbọ́n. Okay, yín máa kówó sílẹ̀. Ó dà for now ẹ ṣàṣìwà pẹ̀lú wa. The UAE says its decision would help it meet growing global energy demand. Ibi tí mo fi jẹ́ ká wò nìyẹn. Wọ́n ní fáwọn àwọn òṣègbè tó máa control eye crude oil tẹ́lẹ̀ produce lélẹ̀, eye price tá máa ta lélẹ̀. Àwọn làwọn ní crude oil àwọn. In tó bá àwọn làwọn lè ṣe pẹ̀lú ẹ̀. Bó wọn àwọn káwọn ta ti Nàìjíríà lọ ti tà ní gbàǹjo. If you think that you have crude oil, gbogbo ẹni Buhari ti fi yáwó olórí burúkú àkútúkù ẹ̀ lọ́rùn. Àkútúkù Buhari lọ́rùn. Gbogbo crude oil yín pátá òun àtẹ̀mẹ́fẹ̀lẹ̀ wọ́n ti fi yáwó. Crude oil tó ti pump wọ́n ti fi yáwó based on the fixed price of the crude oil barrel.
Amẹ́ríkà gan tó ní òun sínwín Donald Trump ó láti sọ fún Russia pé ó yá amọ̀pá ti gbé embargo lé ẹ bọ̀ bí nǹkan ṣe ń lọ pẹ̀lú wèrè Iran tó kàn ń blọ́ọ̀kì gbogbo Strait of Hormuz ó yá Russia tẹ̀pọ̀ fáwọn èèyàn ṣe mọ̀ pé Amẹ́ríkà blọ́ọ̀kì Russia kò jẹ́ kí Russia tẹ̀pọ̀ fún anybody Amẹ́ríkà tẹ̀rín yẹn Amẹ́ríkà tẹ̀rín ó blọ́ọ̀kì Russia kò jẹ́ kẹ́ni ó tó bẹ́ẹ̀ ni because reason tí Amẹ́ríkà ṣe ní power tó ń ṣe yẹn ṣe ń sọ fún yín is because of the dollar ó wà lára tí wọ́n ṣe lọ dá BRICS sílẹ̀ ó wà lára tí Iran ṣe ń sọ pé gbogbo ship tó bá fẹ́ kọjá lọ́dọ̀ àwọn àní gba dọ́là lọ́wọ́ yín ẹ máa san ní yuan owó Chinese àbí kẹ́ san fún wa ní crypto how long it will take that America will still dominate that dollar I don't know but I don't think it will last forever I don't think so because America àti Saudi Arabia àwọn lọ́jọ́ fa gbùrù yẹn tàfijọ́ ná dọ́là tí wọ́n máa wọ́ndà pé ìyá aláta kí ló dé tí ata yín wọ́n aláta ata tó gbìn Nàìjíríà a máa sọ fún ẹ pé dọ́là ti lọ sókè kí ni dọ́là ní ṣe pẹ̀lú ata because dọ́là yẹn nìkan ló máa ń gbọ́ sétí dọ́là ti lọ sókè dọ́là ti lọ ṣé dọ́là la fi ń gbé ata wá láti abúlé wá sí tiwa ta ni Amẹ́ríkà àti Saudi Arabia àwọn ló dá wàhálà yẹn sílẹ̀ UAE wá sọ pé interest àwọn ó ní conflict pẹ̀lú Saudi Arabia lára tí mo kà let's go further it seems as a blow to the cartel ṣe mọ̀ pé nígbà tí ẹni tó ní ó dàbí bí àwọn Fúlàní ṣe máa ń bẹ̀rù Ìgbòho ṣe mọ̀ pé reason tí wọ́n ṣe fẹ́ kí Ìgbòho wá sí Nàìjíríà nìyẹn because bó ṣe wà Nàìjíríà yẹn nísìn ó ní àwọn kan lára kò ń sọ̀rọ̀ pé torí ó ń ṣe APC ó ní àwọn kan lára wọ́n lè withstand Ìgbòho pé wà nínú Nàìjíríà ara ni wọ́n ara wọn balẹ̀ pé the fact that they seeing him every day pé àlàyé àwọn èèyàn ló ń ké nínú ilé ló ń jáde òun náà ti ń jáde tó ń ṣe because he won't be able to do all that in Benin Republic because Benin kò ń ṣe country Benin gbà ní safety net ni nígbà tí Buhari fi pa tó ní kọ́ bá wọn mú wá just the same thing UAE is a country that has a lot of money wọn náà wọn ṣẹgbẹ́ yẹn mọ́ but it's a big blow because ṣẹ́mo tó máa ṣẹlẹ̀ nísìn UAE máa determine price tó ń fi takú dọ̀yẹ̀ ó máa dá wàhálà sílẹ̀ pẹ̀lú Saudi Arabia ìjà tó ṣì ń bọ̀ lọ́jọ́ iwájú kò ń ṣe kékeré a lè parí program yìí lálẹ́ yìí. UAE might decide to sell its crude oil at $50 per barrel. Ó pọ̀ lọ́wọ́ wọn. Wọ́n need owó. China need epo all the time because how many people know the reason why countries that are progressing will need crude oil? Because òun ló fi ń run factory. Gbogbo Chinese temu tẹ́ ń rà temu tó máa ń send ẹlòmíì máa ra pen wọ́n á gbé pátá wá ẹlòmíì pátá ló máa rà wá gbé bra wá ẹlòmíì tó bá gbé bra yẹn dé tó bá dé báyìí bra yìí ṣe tóbi báyìí pátá boxers àwọn yẹn ya wèrè oríṣiríṣi wèrè nǹkan ló máa ń send síyàn tó bá order pánù wọ́n lè gbé football wá èyí tó ń wò lórí social media tó sọ fún ẹ pé temu yẹn jẹ́ kó gbédé ṣó mọ̀ pé gbogbo production tó ń ṣe yẹn torí wọ́n rí crude oil to feed inú factory wọn because they need that crude oil to feed into they need that energy bó ṣe ń da gas lọ́wọ́ àwọn Iran Oman àwọn yẹn ní burúkú gas Nigeria náà ní gas but níná. Do you know the meaning of gas? Gas is something that we should be using to give energy. Ó jẹ́ kí gbogbo lé bí mi ṣe tan náà nísìnyí tí bá pa náà nísìnyí ṣe rí bó ṣe dúdú ó ṣì dúdú díẹ̀ iná láptọ̀pù ló kọ̀ jẹ́ kó bright ibi tẹ ẹlòmíì ò fojú kan náà rí fún 365 days kó má ṣẹ́jú láàrin èní because I'm constantly speaking to Nigeria every day in a day communication pẹ̀lú àwọn èèyàn mi nílé àwọn family mi wọ́n múná lọ ní 20 times and you expect that country to be industrialized they play bí ṣe pààyàn ó ti ní mi lára
how can we have gas? How can we have crude oil? And some cartel determine that price. O wá ń blame Koikimedia fún ìyà tó ń jẹ, o ń blame Ìgbòho. Ṣé mi ni cartel? Ṣé mi ni mò ń control crude oil? Ṣé mi ni mò ń control gas yín? Because lọ́kàn ẹ̀ àwa tó lè lẹ̀dímọ́ náà ni lọ lẹ̀dímọ́ àwọn cartel tó ń control crude oil yín, tó ń control gas yín. Those are the two major things that Nigeria export. Ìlú tí wọ́n máa gbé crude oil jáde nínú Nigeria, wàá lọ bá yín refine ẹ̀ níta, wàá ṣẹ̀ wá dá padà. Ta ló ń gain, ta ló ń lose? Ṣé mi ni mo ní ship tó fi ń gbé epo lọ sí ìlú tó ti lọ refine tó fi ń dá padà? Ṣé o mọ̀ pé mi náà sá kúrò Nigeria ni? Ṣé o rò pé mo wá ṣeré London ni? Nígbà tèmi náà wá ń pariwo pé bí nǹkan ṣe rí yóò dáa, bí nǹkan ṣe rí yóò dáa, ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Kí lẹ sọ? Ṣe lẹ mú wa bú? Àbí ìbí nǹkan tẹ́ ń sọ nìyẹn. O ti gbàgbé pé mi náà mo hustle jáde ni. Nígbà tí ìyá tèmi ti kọ́kọ́ jáde, lèmi náà hustle tẹ̀lé. Kọ́ lọ bá fọ̀run kẹ́. So to just wind it down in just another by 12:30 mo fẹ́ parí program yìí. The United Arab Emirates says the departure represents a win for the US President Donald Trump, who has previously attacked OPEC for ripping off the rest of the world. Ṣé dẹ̀ mọ̀ pé Donald Trump kódà king wà lọ́dọ̀ ẹ̀ nísìn, ṣe ni ó ń ṣọ̀rọ̀ sọ ni torí kò mọ̀rọ̀ sọ, ìyẹn President America. It also opens the door for closer ties between the US and UAE. That means pé wọ́n fẹ́ ní cordial relationship. But tó bá máa ní cordial relationship yẹn, wọ́n lè wà nínú ẹgbẹ́ òfò, ẹgbẹ́ ìranù, ẹgbẹ́ jìbìtì tó ń pè ní OPEC, ẹgbẹ́ tó ṣàǹfààní fún Nigerians. Maybe it is time for President Tinubu to pull out as well. Maybe it is the best time. Tí President Tinubu bá parí oyè, tí gbogbo ariwo tá à ń pa lọ́tún lọ́sì, tá a bá rí result, ìyà jẹ ṣé gbèsè ọmọ Yorùbá lára Nàìjíríà. Àtẹni tó ní òun fẹ́ Yorùbá nation náà, àtẹni tó fẹ́ Yorùbá nation náà, àti ẹni tó fẹ́ restructure, tí President Tinubu ò bá ṣe the needful before he leaves office, àjẹ ṣége bansáyà nínú Nàìjíríà. Because if United Arab Emirates wọ́n níná 24/7, their country is working, gbogbo nǹkan ṣiṣẹ́ fún wọn, wọ́n náà wọ́n ṣe ẹgbẹ́ olè, because ẹgbẹ́ olè ní OPEC, ẹgbẹ́ jìbìtì, ẹgbẹ́ má jẹ́ káwọn kan lè dìde. Àwọn wá ń gbádùn láàrin ara wọn ní Arab country. Ìwọ wá pè rẹ ní I'm a Muslim, I'm an Arab. Orí ẹ gbálẹ̀. Ṣé ìwọ́rọ̀ àwọn Arab rè? Wọ́n wà London, sọ́mà ti dé, tó bá dé tán nísìn, wọ́n máa ń dán yòbòyòbò ni. Yòbòyòbò ló máa ń dán. Mo ti pàdé àwọn kan rí, ẹni tó bá rántí fídíò kan tí mo ṣe àwọn girls yẹn, wọ́n jẹ́ kí n ṣojú àwọn. Ẹni tó bá rántí bí 3 years ago, mo ní where are you from? Ẹni tó bá rántí fídíò yẹn, jọ̀ọ́ bá mi comment, mo fi mọ̀ bí àwọn èèyàn follow mi. Mo ní where are you from? Mo ní we're from Saudi Arabia. Were you on holiday? Àwọn kọ́ rí mi tèmi ṣe fídíò tèmi ṣe máa ń káàkiri tèmi bí ẹni tó níṣẹ́ ní Central London. Wọ́n ní we're from Saudi Arabia. We are here on a holiday. Ìwọ tí ṣe holiday lọ sí Benin Republic. I'm a Muslim. I'm an Arab Muslim. Wèrè. Tí wọ́n bá Mr. Perry náà wọ́n rántí. I remember Mr. Koiki. Fídíò yẹn ó ti pẹ́. Central London mo wà, àwọn ọ̀ jẹ́ kí n ṣojú àwọn, but wọ́n engage mi dáadáa. Fine girls. Báyọ̀ pé mo ti máa rí ni, màá lé wọn mú. Torí mo mọ̀ pé màá rówó gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn Arab House of Ẹkùn náà sọ bẹ́ẹ̀, ó dìyàn méjì. Òpùrọ́ ló máa ní kinní kan wà níbí kan. Èèyàn kan béèrè, is there any hope for Yorùbá nation? Ìbéèrè, ẹ máa lọ sórí Google. Gbogbo tí mo sọ látàárọ̀ nísìnyí, tí rí kankan mú nínú ẹ̀. Is there any hope for Yorùbá nation? Mo ní tí President Tinubu bá ṣe tán, tí gbogbo ọtí ìdọ́gba tó line, ìyá máa jẹ́ bótò sí gbogbo alára, àtẹni tó wà l'Amẹ́ríkà, àtẹni tó wà London. Mo ní olè ní OPEC, olè jìbìtì wàyó.
It is time that we pull out. Bẹ́ẹ̀ ni Mr. Adéwálé wọ́n ní OPEC is controlled by Western countries. Àwọn ìlépo Britain ò lépo, wọ́n control wa. Àwọn tó lépo, àwọn tó dẹ́gbẹ́ sílẹ̀, Iraq kò gbádùn, Iran ni wọ́n ti fẹ́ bá tiẹ̀ jẹ́, àtẹ̀mọ̀pá àwọn yẹn ní tiwọn lọ́wọ́. Venezuela wọ́n jí president wọ́n gbé ni. Do you know what it means? That Venezuela president was kidnapped, rendition, wọ́n jí gbé láti ìlú ẹ̀ láàrin òru, àbọ̀ fún wọn láyè pé kó jí òun gbé ni. And look at how countries, Los Angola, mọ̀ ń fọ́lọ́ àwọn ìbò kọ́pù kan, wọ́n wà ní Namibia nísìn, ẹ̀mí àwọn ọmọ yẹn yí bí wèrè. Tẹ bá gbọ́ ẹ̀mí wọn yí, kọ́pù ni wọ́n mọ̀ kí mo ti sọ̀rọ̀ wọn dáadáa, wọ́n ti dé Namibia. Ṣé rántí pé gbà tó gba Nàìjíríà kọjá ni ọlọ́pàá kan ní make sure you impregnate her, give her belle, born for you, ọlọ́pàá òfò, àwọn ọlọ́pàá tó tíyà ti jẹ, tí bàtà ẹsẹ̀ ti jẹ bí wèrè. Nígbà tí ìwọlé ò tó bẹ́ẹ̀ kó rọ́lọ́pàá Dubai kó wá sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ẹbẹ̀ láwọn tó ń gbé ní Dubai tó bá tẹ̀tù wá níwèé, ìwọ kọ́ ló máa dúró fún ọlọ́pàá. Ìwọ kọ́ ló máa Dubai ni mo mọ̀ pé ìlú tó yẹ pé tó bá wọlé, I don't know whether that has changed o, ẹ̀yin tẹ́ bá ṣì ń bí bẹ́ẹ̀ bá mi confirm. Wọ́n léèyàn pé ṣo níwèé ò níwèé, ìjọ tó bá fẹ́ jáde gbogbo gbèsè tó jẹ láfítà tí ìwé ẹ̀ ti expire, visa ẹ̀ ti expire, bó o bá sàn ní jáde kúrò nínú Dubai. Ẹ̀yin tẹ́ bá ń gbé bẹ́ẹ̀, tẹ́ bá wo program yìí later, àbẹ́yìn tẹ́ bá wà live, ẹ bá mi confirm ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ló sì ṣe rí. Ìlú yẹn tó bá wọlé wọn ò nílé ẹ o. Dubai kì í wọ́n nílé wá jáde. Àwa wà nílùú tó yẹ pé wèrè àtàsínwín wá kọ̀ dé láàárọ̀, wá dé láti Mali, wá dé láti Niger, wá wọ Nàìjíríà láti ẹ̀yìn because wọ́n ráyè wọlé láti Benin because Benin security tight díẹ̀, but gbogbo òkè ọya lọ́wọ́ wá wọlé from there. Ẹ jẹ́ ká sáré bọ́ sí àsìkò, I only have 15 minutes. Tó o bá ti gbọ́ lọ sórí channels. 11 killed, others wounded as bandits attack KATSINA community. Àwọn èèyàn béèrè pé báwo ni Lugard ṣe wá join gbogbo àpọ̀ báyìí? Báwo la ṣe kú sínú wàhálà yìí àti pé báwo la ṣe fẹ́ jáde? Ìyẹn làwa ti ń pariwo látijọ́ yìí tí àìdẹ̀ tí mẹ́nu kúrò ń bẹ̀. But wọ́n ní fọgbọ́n ṣe kó lè dọ́gba. Mo ti fún yín ní background OPEC, ṣé kí n tó expatiate ẹ̀ mọ́ ni? UAE wọ́n náwọn ìṣẹ́gbẹ́ mọ́ after 60, wọ́n náwọn ìṣẹ́gbẹ́ mọ́, wọ́n náwọn ìṣẹ́gbẹ́ OPEC mọ́. Do you know that this same OPEC ló ń control oil price, ló ń control kìíní kan? Tó bá rí ikùn wọn, àwọn tó máa lọ represent Nàìjíríà, ikùn wọn máa ń tó yìí. Ṣé mọ̀ pé bọ̀bọ̀ kan kú, máa kan kú lára àwọn tó lọ represent Nàìjíríà? I think he died last year. Mo lè Google orúkọ ẹ̀ jáde, tẹ́ bá rántí orúkọ ẹ̀ bá ń fi sí ẹ rántí. He died. Kò dàbí Fúlàní, kò dàbí Haúsá, torí kò ń ṣe Yorùbá. But what I'm trying to explain is that for the period of time that OPEC has been set up, from the time that Nigeria joined in 1969, according to what we know, what has been the benefit of OPEC for Nigerians? Somebody says, I have always said Nigeria should exit from OPEC. Ẹ ṣé gan ni. Àmọ́ra rí o, kò ṣe pé wọ́n mọ̀ mí rí o. Mo ní UAE, mo fẹ́ wọnú àwọn bandit tó pààyàn ní KATSINA torí ilẹ̀ ti ṣú, mo dẹ̀ fi máa disturb neighbor. OPEC is a 419 that it's time that Nigeria exit. Baba Tinubu, ẹ̀yọ wá kúrò ń bẹ̀ àṣemọ́. Bí a time tẹ wà ń bẹ̀, a lè rẹpo ta, a lè ṣe nǹkan míì, ẹ̀ tá bá fẹ́ tẹpo fún ata fún, because OPEC controls everything that you own. Má blame Koikimedia, má blame Igboho, má blame Baba Akintoye. Àwa kọ́ ni problem. OPEC wà lára problem. OPEC tó bá ti wà ní bí apá lọ́tọ́ tí mo pẹ́pẹ́ sọ máa sọ pé Koiki ní OPEC ó lé ní wọ́n má pariwo OPEC. Wàá rí pé àwọn èèyàn máa, àwọn tó ní làákàyè máa sọ pé wá báwo ló ṣe mọ̀ OPEC wá ní
ẹgbẹ́ tó dálẹ̀ ní 1960 àwọn márùn ló dálẹ̀. Wàá mọ̀ pé ilé oru alaned, wàá mọ̀ pé tí n tó ń fi tí ẹ gbọ́ lórí social media kò ń sọ̀rọ̀ kó àtòbọ̀ nìkan, ẹ má bínú bí ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀. OPEC olè, OPEC jìbìtì, àwọn ẹgbẹ́ 419 times 3 tó jẹ́ kí Nàìjíríà ráyé mí. Ìwọ wá ní ìyà ń jẹ, ìyà máa jẹ wá. Báwo la ṣe lè lépo tí ìyà ń jẹ wá? Alómi, ìyà ń jẹ wá. Atlantic water, omi táwọn kan rí ní àwọn olórí burúkú tán náà ń ṣe rúgá, tán fi màálù tán fi ń pààyàn. Tí Buhari ní ká fún wọn lómi o, ẹ fún wọn lómi o, omi ló ń fẹ́ o, wọ́n romi mu ní náà tó, omi làwọn fẹ́ o. And look at the way we have lived our life for the last how many years. Ìwọ náà máa calculate ìjọ́ tó bí ẹ, èmi náà calculate tèmi nínú Nàìjíríà. Ìyá tèmi ló ti lọ yẹn nísìn. Ó ṣe wọn bá tó lè ṣe. Wọ́n ní ó ṣe wọn tó lè ṣe, wọ́n ṣe o. Omi ló pọ̀jọ ká lọ. Ta ló kọrin yẹn náà? Ṣé Sunny ló kọ? Màmá láyé ṣe wọn tó lè ṣe, ó ṣe o. Omi ló pọ̀jọ ká lọ, ó yà mímí kúrò Nàìjíríà. Orí bí mo ṣe ń dán London boy, because òun ti rí future Nàìjíríà pé ìlú yìí. Do you know the kind of lifestyle my mother was living in Nigeria? O rò pé àwọn ìyá tó rí ṣe ni? No, àwọn ilé rí ṣe burúkú. But ó kọ̀ jókòó pé ṣé ọmọ tí màmá mi fi sá kúrò Nàìjíríà dọ́là ni. Ó wo dọ́là táwọn fi ń exchange, tó fi ń rajà, tó ń jèrè. Ó wá wò pé no. Dọ́là ò tí ì pé 40 naira ni ìyá tèmi ti jápa. Ó dẹ̀ ṣiṣẹ́ ní mobile oil. Ó dùn mí pé irú alẹ́ yìí kò sí láyé mọ́. Òun ni kò bá wá fún wa ní inside. Ìyẹn mo ṣe ní ikú yẹn ó bá wa lójijì because àwọn at 77 àwọn kankan sì wà tó yẹ kíyàn béèrè lọ́wọ́ àwọn ìyá kíyàn máa. Mo tí ì ṣe interview pẹ̀lú ìyá mi rí pé ká jọ jókòó. Bó tẹ̀ ṣe live kí n béèrè àwọn nǹkan lọ́wọ́ ẹ̀. Báwo ni bàbá mi, báwo lẹ ṣe lólé ayé yín? Ibo lẹ lò sí? Àdúgbò wo? Kíyàn má tètè máa béèrè lọ́wọ́ àwọn ìyá ẹ̀ tó wà láyé nísìn. Jẹ́ kó ṣọ́kú mọ́ ẹ lọ́wọ́ kó wá mọ̀ pé yé Koiki bó ṣe rí nìyẹn. Because ọlọ́jọ́ máa dé, kò sẹ́ni tó mọ ọjọ́ náà. Ìyẹn la ṣe ń sọ fún àwọn tẹ́yìn politician. Ní tó bá mú ìyá tèmi kú, ẹ̀yin náà máa kú ńjọ́ kan. Ẹ̀yin politicians, ẹ ṣe dèní fúnlẹ̀ Yorùbá ká jẹ́ ká kó janwé kúrò ní Nàìjíríà tó ṣiṣẹ́ fún anybody. Àwa jókòó sínú OPEC, àwọn ṣọlá. Àwọn ajókòó, and the Nigerians, they are 200 million. No. IMF ani no, devalue your naira, devalue the naira. President Tinubu, devalue the naira. No. Take off subsidy, remove subsidy. Let them suffer a little bit. Gbogbo policy tó ti ń ṣe fún Nàìjíríà láti ọjọ́ tó ti dá Nàìjíríà sílẹ̀ mo rí tó ṣiṣẹ́. Ẹ ṣé bàbá mi Wàrí Jìnàdù, àwọn mọ̀ pa bí finance, Ọlọ́run mọ́rú course táwọn ṣe láyé wọn, kàwé tó dáa. Láti ọjọ́ tá ti bẹ̀rẹ̀ Yorùbá nation, bàbá yìí ti ń sọ̀rọ̀ pé tẹ bá sì ná náírà ẹ lè gba Yorùbá nation. Pé tá bá sì jọ ná náírà ẹ forget Yorùbá nation lè bọ́ sí ẹgbọ́n tọkọ. Wọ́n ní who signed Nigeria into OPEC in 1969? No, 1969 ni. Upon 1956 oil discovery, 1969 lájọ. Ta ló tẹ̀ mọ́? Ta ló wà ń jọba ńjọ́ náà lọ́hùn? Àwọn military ni, àwọn military boys. Àwọn military boys wá yọkùn. Babangida nísìn ó ní kí Julius Baja báwọn kọ́lé sí Minna lórí hilltop. Àwa wà nínú abúlé wa, àníná, àlómi, ara ò tẹ̀ fi wá nígbà tá à ń pariwo ká jáde tán. Ara ò fi wá. Ó dà pé bí àtẹ́pẹ́ mi nìkan lára ń ta because èmi ní back end. Mo mọ bí kan ṣe rí. Ìyá mi ṣiṣẹ́ nínú mobile oil. Ọmọ tó ń pè mobile oil, ibẹ̀ ni ìyá mi ti ṣiṣẹ́. Bó ṣe ń ṣe iṣẹ́ mobile oil, ó tún tajà. Ìyá mi sọ story kan fún mi pé òun pàdé ọ̀gá ẹ̀. Ó jọ pàdé ní kí ló ń pè tí wọ́n bá ń travel transit mi pé fẹ́yìn tẹ́ travel rí ni àtẹ̀mí náà tí mo travel rí. Ó bọ́ Nàìjíríà nísìn, ó wá gba Turkey. Transit nìyẹn. Ó wá jókòó sínú lounge.
òmùtí kò ń ṣe gbogbo aláwọ̀ tá a bá ń travel la máa ń má jẹ́ kẹ́ni kankan fún wo fake life pọ̀ lórí social media o ẹlòmíì ò kúrò nílé ẹ̀ tó kàn sọ pé òun ti travel wọ transit ni màmá mi ṣetán níjọ́ Friday níbi iṣẹ́ ó dẹ̀ pàdé ọ̀gá ẹ̀ ọjọ́ pàdé ní transit but máa wá wọ́ndà pé kò jẹ́ jẹ́ secretary òun lòún rí gbà secretary òun tó ìyẹn ò sí Nàìjíríà òun kàn transit ọjọ́ wá pàdé àwọn ìyá mi tẹ́ pé tó bá ti ṣetán níbi iṣẹ́ níjọ́ Friday wọ́n lọ sí Muritala Muhammed gba Nigerian Airways tẹ̀ ṣì gbádùn kíá lọ́ ti bọ́ sínú flight kíá wọ́n ti débi tán lọ wọ́n ti lọ rajà kíá wọ́n ti padà sí Nàìjíríà níjọ́ Sunday bẹ́ẹ̀ ló gbọ́ lẹ́nu mi yẹn kò ń ṣe táwọn àjókòó 29 years àjókòó pa síbi àdúpẹ́ fọlọ́run àwọn máa ń wọlé jáde ni kò ń ṣe tí gbogbo wa wọlé tà jáde mọ́ OPEC is formed by 7 seas the IOC members àyíṣẹ́ wọlé ní a ti sọ̀rọ̀ sẹ́yìn sí àti àlọ́ni jẹ́ ká sọ̀rọ̀ sẹ́yìn a ti sọ gbogbo àwọn ìlú tó dálẹ̀ Iraq ni wọ́n ti establish ẹ̀ ní 1960 Venezuela Iran Qatar àti ìlú wo la pè lẹ́ǹkan àyíṣẹ́ dé ní a ti sọ gbogbo bí akọ̀ recap ìlú márùn-ún ló dá OPEC sílẹ̀ Islamic Republic of Iran Iraq Kuwait Saudi Arabia Venezuela ní 1960 Nigeria joined in 1969 but iṣẹ́ wo ló ṣe fún wa we have just 5 minutes so 5 minutes yẹn ká fi lọ sọ́dọ̀ àwọn agbésùmọ̀mí iṣẹ́ táwọn yẹn mọ̀ ṣe ni kó ṣàpàyàn èmi ò jẹ́ nǹkan kan fẹ́ anybody Nàìjíríà mọ́ mo ń gbọ́ channels lálẹ́ 11 people were killed èmi ò mọ̀ pa yẹn o bàbá Tinubu ò sí nígbà tí ìyá tèmi ṣe secretary so you can't definitely it's a two different word àmọ́ bí tí ìyá tí bàbá Tinubu ti ṣe iṣẹ́ tiẹ̀ ní mobile oil mobile is a big entity but kódà ẹ̀ńtọ́ gbé lọ sí Vienna níjọ́ náà lọ́hùn kíní kan láǹdé àbí kíní kan I can't remember his name now òun ni ọ̀gá màmá tèmi níjọ́ náà lọ́hùn. Now let's come to Channel's website 11 people wọ́n lórúkọ wọ́n níyàwó bí àwọ̀ ti bímọ bí àwọ̀ ti bímọ wọ́n tún pa wọ́n lánàá àwọn bandit kí la máa ṣe sọ̀rọ̀ bandit President Bola Tinubu kí lè máa bá wa ṣe sọ̀rọ̀ wọn bìkó dà pé bí ìgbà tá à ní sójà bí a sójà dẹ̀ ń ṣiṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ dáadáa ni bàbá kan tẹ̀ send audio sí mi pé àwọn 774 tí wọ́n náà fún ní amnesty ṣé wọ́n máa bá wa gbé padà ní mo ní bẹ́ẹ̀ ni ó ṣe é ṣe kó yẹ pé ìgbẹ́lé ẹ̀ lọ́ máa gbalé sí àbí wọ́n ló máa fún wọn nílé bìkọ́ tó bá ti release wọn l'Abuja kò sí pé wọ́n ní electronic tags wọ́n á kọ́ máa bọ̀ káàkiri ni ó lè jẹ́ Ìbàdàn ní mímọ̀ yà sí èmi máa dé Jẹ̀bú Òde àná òun wá room àfún wọn ní room àwọn agbésùmọ̀mí tó ti pààyàn ọ̀bọ̀ náà ti repent wọn náà ti fi Quran alukuran wọn náà ti fi Quran ti fi búra pé àwọn oníṣẹ́rú ẹ̀ mọ́ ibi tá a bára wa dé Nàìjíríà nísìnyí ẹ̀ kọ́ ló ń kó ṣàánú wa so President Tinubu 11 people were killed others wounded as bandit attack Katsina ẹ jẹ́ ká sáré kà because 5 minutes ló kù ká tó parí ètò mo ti ní kò ní pẹ́ lálẹ́ torí ilẹ̀ ti ṣú rẹpẹtẹ mo kí gbogbo ilé nǹkan sí 11 persons I hate when they say person because they have names I don't know why journalists in Nigeria don't go and look for their names ibi tí ìlú ti yàtọ̀ nìyẹn give us the names 11 persons were killed while 2 others sustained varying degrees of injury in a fresh attack carried out by some suspected bandits on Gubi community in Kankara local government area of Katsina State. The injured victims were evacuated to a nearby hospital for medical attention. At the same time, the bodies of the deceased have been released to their family for burial in line with Islamic rites. Ẹni tó bá kú ní tiẹ̀ gbé Nàìjíríà. Àwọn yẹn wọ́n ti gbà pé àwọn wá sáyé. Àwọn náà ní ambition. Ṣòro pé àwọn tó ń pa yẹn náà, àwọn náà ní ambition. Èmi lè máa wo program, èmi náà lè fi jápa, èmi dẹ̀ lè máa ṣe petty business, èmi lè máa wọ́n dẹ̀ wọlé lóru, wọ́n dẹ̀ pa wọ́n and that's it. Wọ́n dẹ̀ ti release body wọn, ó yá ẹ lọ sí wọn according to Islamic right. Ẹ má yẹ kó pẹ́, ká tó pa wọn mí dọ́là, ìyẹn lọ bẹ́ẹ̀. Now, according to bàbá mi Waris Jinadu, wọ́n ti kọ́ àwọn ọ̀rọ̀ rẹpẹtẹ òyìnbó lọ́ fi kọ́. Wọ́n ní Anglo-Persian War, the 1907 to 1914
Anglo-Persian Oil Company exploration evolved into the 1979 Iranian Revolution and the current US petrodollar stakeholder survivor conflict with Iran. What one? Okay, ọ̀dà ń pè the same thing lọ́kàn bẹ́ẹ̀. British Royal Niger Company Anglo-Persian War. Ẹ rántí pé it used to be British Royal Niger kó tó di pé water. Now, ìyẹn lọ bẹ́ẹ̀, just the last part of it. While the King Charles was speaking at US, ẹ jẹ́ sáré lọ mú audio yẹn wá ká sáré gbọ́ ká gbọ́n tó sọ. A lè parí gbogbo program ní ìjọ kan tán, àmọ́ máa ṣe lọ díẹ̀díẹ̀ náà ni. Ẹ jẹ́ agbọ́n tí ọba wa, God bless the king làwa máa ń sọ bí o, àwa ò lè bọ́ ọba o, ẹni bá bọ́ ọba ẹ̀mọ́ tó jù ẹ̀ máa rí o nílùú òyìnbó. Ẹ jẹ́ agbọ́n tí king wa sọ. Of the principles reiterated, often verbatim, in the American Bill of Rights of 1791. And those roots go even... Ẹ má bínú pé mo pause ẹ̀. Nígbà èmi máa ń like date 1970 ó ní Magna Carta of 1789. Ẹ já gbọ́ fídíò yẹn tán, audio lẹ́yìn máa gbọ́. It's just 59 seconds. Màá wá sáré ṣàlàyé kékeré lé lórí ká tó máa lọ lálẹ́ torí àdìfẹ́ pẹ́ rárá. Ẹ jẹ́ rìn wáìnì padà. Ìyá ọba ẹ bá gbóhùn sókè. Amẹ́ríkà lóyún ọba ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn American senator kankan ẹ̀. You know, it's a big event like this, you know, a very big event. Big event. Ẹ tẹ́ wà l'Amẹ́ríkà mo kí yan. Ṣé ẹ bá wa tọ́jú King Charles? Ó yá, King ẹ gbóhùn sókè. Of the principles reiterated, often verbatim, in the American Bill of Rights of 1791. And those roots go even further back in history. The US Supreme Court Historical Society has calculated that Magna Carta is cited in at least 160 Supreme Court cases since 1789, not least as the foundation of the principle that executive power is subject to checks and balances. Now, kíkọ ṣàlàyé òyìnbó yẹn pọ̀ lè má yé yín. Executive power must be check and balance. Ta ló ń check and balance OPEC Nàìjíríà látijọ́ tó ti dálẹ̀? Ta ló ń check and balance abúlé yín? Ta ló ń check and balance security, economy, gbogbo ẹ̀ bó ṣe lọ? Nígbà tí mo gbọ́ 1789 yẹn, mo sáré lọ Google ẹ̀. Ẹja sáré kàkà tó máa lọ. The Magna Carta, originally issued in 1215. Ṣé rántí pé Amẹ́ríkà gbára ẹ̀ lè lọ́wọ́ Britain ni? Nígbà tó fẹ́ fún wọn lọ́rùn pa fún tax, Amẹ́ríkà náà wọ́n ṣe mọ́, wọ́n declare independent wọn ní 1776 if I'm right. Yes. Òun lọ́jọ́ ń ṣọ̀rẹ́ nísìnyí o. Gbogbo pé king wa lọ síbẹ̀ nísìnyí, ó lọ amend the ties ni o. Pé ó dàpọ̀ Amẹ́ríkà ẹ fẹ́ máa yà fún wa àbí ìrọ̀lẹ́pa, àjọlẹ̀pa bíi ṣúgà ni, bí èmi àti gbowó ṣá. Gbogbo tí king lọ yẹn ó lọ ṣe amendment ni, ọba ni. Donald Trump ṣe máa calm down. But the Magna Carta was originally issued in 1215. 1215 ilẹ̀ Yorùbá ti wà before then o. Because ẹ rántí ihò ìlérú mo ní ó ti exist for 13,000 years. But kò lè yẹ nígbà tẹ́ pé Nàìjíríà nìkan la mọ̀. Ẹ̀bí bí tọ́ bí ẹ sí nìyẹn kí o bá lọ ṣe fi mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ti exist before that time. Gbogbo Nàìjíríà tó ti pé 200 years. According to Magna Carta, had a profound direct influence on the creation of the United States Constitution and the Bill of Rights, which became the supreme law of the US in 1789. Ta ló ṣe constitution Nigeria? Ṣé President Bola Tinubu lè fi constitution yẹn ṣó lè fi tọ́jú wa? Question ni o, bí àtẹ̀bá máa ń sẹ̀ bá fi sínú comment section. They play. A ní rí jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ́ mo kí gbogbo wa pé ọba Elédùmarè àtúbọ̀ máa fún wa ṣe. Kò ní rẹwà kò ní sú wa. Gbogbo ìgbà tá a bá ń pariwo bí nǹkan tá a fẹ́ kó ṣe fún wa, lára àwọn nǹkan tá à ń rí náà ni. Torí pé bí a ṣe gbọ́ the creation of the United States Constitution. Do you know the meaning of that? The creation, àwọn tó dálẹ̀. Ìyẹn la ṣe sọ fún Donald Trump pé àwọn nǹkan kan wà ò lè yí padà. Ta ni wọ́? Ó mọjọ́ tó ti dálẹ̀ ni. A máa bẹ́ẹ̀ fà wàhálà délẹ̀. Ìyẹn ló ṣe ń sọ fún Donald Trump, President Donald Trump, you are not a king, you are just a president. Elect ẹni.
ó kì í ṣe king ni King Charles ni ó ń ṣiṣẹ́ tí ṣẹ́rí prime minister wa ó ń ṣiṣẹ́ fún King Charles ni o. So when we look at the summary of everything we have discussed, according to the key connections of 1789 fundamental law, the principle of Magna Carta were seen as essential fundamental law that the U.S. Constitution aimed to preserve. Can you preserve the Constitution of Nigeria? Do you know the meaning of Constitution of Nigeria? The 1999 Constitution, as amended, that was created by the military on a military decree. That constitution must be brought down completely, and then a new constitution with a referendum clause. Whoever wants to exit Nigeria, they can do so peacefully without a war. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Gbogbo àti tó bá ti ń gbọ́ Koikimedia máa rántí pé bringing the world closer to your doorstep. A máa ra máàpù mi, ẹ rántí pé ìta máa ń lò yẹn ó fọ́ ni ara mi, so that tí bá ti ń fi global world, àti gbọ́ Iran lálẹ́, àti gbọ́ Qatar, a gbọ́ Kuwait, a gbọ́ Iraq, a gbọ́ Venezuela. Ilé ayé náà nìyẹn. Àwọn ìlú yẹn tó bá jẹ́ pé wọ́n lu epo wọn dáadáa, ẹ ṣe gan ni user 1598 lórí TikTok, there will not be problem. But àwọn kan wà, iṣẹ́ tí wọ́n ní kọ́ instigate problem, kọ́ fuel, kọ́ dá problems Africa, kọ́ dá káàkiri. Tí problem bá wà, ìwọ máa rántí pé nǹkan kan ṣe. But sometimes nínú problem yẹn ló ti máa wọ pé okay, why shine where is that? Ẹ jẹ́ máa lọ, ilẹ̀ ti ṣú. Thank you so much for taking your time to join me this morning, for joining. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wò, ẹ farabalẹ̀, ẹ bá mi comment, màá wá tún comment yẹn ká, so that ká lè wo gbogbo ohun tí a sọ ní alẹ́. Rule of law, according to Magna Carta, it established the principle that executive order tí President Trump ń lò is even subject to checks and balance, which was central to the creation of the U.S. government. The Supreme Court citation, the Magna Carta has been cited in at least 160 U.S. Supreme Court cases since 1789, highlighting its enduring legal relevance. What is the Nigerian Constitution? They play. Ẹ̀yin wa, ọ̀rọ̀ yẹn la máa sùn. Àní méjì bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo yín àgbàlagbà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀ tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé iléeṣẹ́ ní bíbá. Gbogbo tọ́lọ̀ bá fi ràn yín lọ́wọ́, ẹ fi ràn wá náà lọ́wọ́, ká lè fi máa ṣe iṣẹ́ ìtẹ̀síwájú. Ọ̀rọ̀ yẹn la máa sùn. Àní gbójú oorun kú lọ sọ́hun. Tó bá tó dọ̀la, àbọ̀ọ̀la náà ni, ọ̀la ẹ̀ náà ni, ẹ lè rí mú. Ohun yẹn a máa jáde lọ. Má lo fídíò wa o, ẹ filẹ̀, ẹ bá wa share link ni. Ẹ wá WhatsApp group mi o, kẹ́ lè mọ̀ tó ń lọ nínú WhatsApp group. Thank you so much. God bless you all. Bye for now.